Mo ní ẹ̀ta ń tawó èjì ń tọ̀gbẹ̀rì. Mo ti sọ tàkọ́kọ́, mo sọ tẹ́lẹ̀ kejì. Ọ̀rọ̀ lọ́kọláya òun ló jẹ mí lógún. Ó ní mo fẹ́ kéde. Ó ní a kì í fi àjà kéde ìlú, agogo dẹ ni wọ́n fi ń lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kẹta, ọkùnrin tí obìnrin ò gbọdọ̀ fẹ́, òun ni mo fẹ́ sọ. Àwọn ni ò rí ibi tó tutù bá sí. Olóyìnbó máa pè wọ́n ní gold digger. Wọn ò níṣẹ́ lọ́wọ́. Ọ̀lẹ pọ́nbélé ni wọ́n. Wọ́n á máa wá ibi tó tutù sí. Ẹni tó níṣẹ́ lọ́wọ́ ni wọ́n máa lé káàkiri. Bọ́sọ̀ ọmọ iléèwé náà ni. Èyí tó lówó lọ́wọ́ ni wọ́n máa tẹ̀lé. Á lọ bá. Wọn ò ní jó oríṣẹ́ ṣe. Èyí yàrá kàwé tó yẹ kó lọ. Wọn ò ní jó lọ. Tó bá yẹ pé ẹni tó ń tajà tó lọ́mọṣẹ́ rẹpẹtẹ ni. Wọ́n á ní my dear, mo máa lọ sọ́dọ̀ àfáà kan. Wọ́n máa lọ sọ́dọ̀ ẹlẹ́mìí kan. Wọ́n ní wọ́n máa lọ ìsọ̀ lénìí nítorí ohun tí wọ́n fẹ́ jẹ ni. Ọ̀lẹ pọ́nbélé ni wọ́n. Wọ́n á máa múra aṣọ wọn á gan. Ẹ̀gẹ́ tí ò níye ni wọ́n fi sínú aṣọ wọn. Ọ̀lẹ ni wọ́n. Ibi tó tutù ni wọ́n wá káàkiri. Ọ̀pọ̀ lórí ibi tó tutù wọ́n bá sí ni wọ́n. Ó ní ṣe dáadáa. Wọ́n á tún fàṣókò ọ̀run ṣòfò. Wọ́n á parọ́ gbogbo ẹ̀ lọ́wọ́ tí wọ́n ló ti ẹ̀kún sí. Àtonírọ́ àtàbàwò ṣòfò. Ọwọ́ wọn ló wà. Ẹ̀yin obìnrin ẹ ṣọ́ra. Ẹ mọ̀ ọ́n pé gbogbo ẹni yóò tó ti rí tó ń gbẹ́jọ́ orí ibi tó tutù bá sí ni. Má tẹ̀ra rẹ̀. A lọ wà nílùú òyìnbó. Wọ́n ní òun fẹ́ lọ lóyìnbó lẹ́ni. Àbí òun fẹ́ lọ lóyìnbó lọ́la. Òun fẹ́ gbaṣẹ́ kọ́ńtrátì kan lọ́la. Irọ́ ni wọ́n ń pa. Ẹ ṣọ́ra o. Tó bá kọjú sí ẹ kó tá. Tó bá kẹ̀yìn sí ẹ kó tá. Tó bá kù wọ́n nìkan kí irú ara rẹ̀ pa. Ire o.